láforítì mọ́ rora rẹ pin wọ́n gba ká mú túláàsì wọ́n sì gbà fọlọ́run. mo sọ níjó ní pé ọlọ́run ń bẹ ní pagílíǹtì ọlọ́run ò káàjò ní kàlígbà náà yọ. olúwafẹ́mi ọ̀pánìdé sọ níjó ní lórí ètò rẹ̀ orí rédíò kan. ó ní tí èèyàn bá fẹ́ bi léwó lọ́jọ́ kìíní tó kọjá lára ilé náà tó fìka nù ún lọ́jọ́ kejì tó fìka nù ún tí sàn fìka nu ojú kan náà lọ́sẹ̀ kan méjì mẹ́ta títí lọ bẹ́ẹ̀ ó ní ká náà lè mọ́ tilé náà wò ṣùgbọ́n àpẹẹrẹ wà lára ilé. kí ni tí wọ́n ń ṣe láti ijọ́ yìí tó fẹ́ pàtì níforítì díẹ̀ náà ló kù ó já náà mọ́ pàṣẹ́hùn tì. àwọn olóyìnbó wọ́n sọ wípé failure is part of life. ìjákulẹ̀ ara ayé náà ló wà. ǹjẹ́ o mọ̀ wípé ẹni tí ó gbìyànjú kò lè níjákulẹ̀? kó o níjákulẹ̀ lónìí ó túmọ̀ sí pé o sì ń gbìyànjú náà ni. tẹpá mọ́ṣẹ́ kún fàdúrà mọ́ tí sọ̀lẹ̀. ọ̀rọ̀ Yorùbá kan sọ wípé mọ́ sáré mọ́ kánjú ṣùgbọ́n mọ́ dúró yóò sì dára fún ọ. iṣẹ́ ta ni jẹ́ fún ọ lónìí nù o. ire o. Please subscribe.